There is fire on the mountain. Run, run, run. Mobad's auntie had no other option. After what she experienced, she had to run out. She came out alongside Wunwo's sister, Karimo, in the US. What she said, your ears will be filled up. What she said will shock you. She said she was attacked physically and spiritually. You will be wondering, who is this person? How powerful can that person be? What is this thing? What is happening? There is more to what the eyes can see. But at the end, no one is saying that wicked people should not try. No. It takes the coward attitude of the just to allow them to thrive. And that is what we are saying. No, not at all. Justice for one is justice for all. Still on justice for Mobad, I want you to pay attention. You're about to hear. She came out, nobody forced her. At least, not we. Maybe the God of Imole, justice, forced her to come out to talk. What she said about her sister, that's Mobad's mother, and many more, it got a lot of people wondering. I have always thought about it. I knew, I felt it. I said, 2024 will be the end of this journey of justice. We will arrive. You might even be wondering, why has the DNA not been done till today, after the court had given the order to get DNA done? What and what is Wunwo doing? I mean, not because she's intelligent. She's so daft. There is only one thing that she's good at. Manipulation. And that manipulation is this local kind of manipulation. And the reason is that she has not been dealt with at all. She has been able to operate like a rat in the drainage. But now, there is no way out of this anymore. Wow. I'm sure that this justice of Mobad, for it to have taken a beat, even though we won the final end of it, is for you and I to learn one or two things from it. Like I said, pay attention, like and share. Very important. Tap on the subscribe button, turn on the notification bell. Let us get right into this one. It's going to be a roller coaster. Mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀kún. Ẹ gbàdára yín o. Gbogbo nǹkan tẹ bá ní nínú ayé ni kẹ fi gá ìdára yín. Ẹ má ku o. Ẹ má try pé ku, ẹ má dà ku rárá. Ha. Ẹni tí yóò ṣojú ogbó. Ẹ advice àwọn èèyàn. Àtẹ̀yìn náà. Àtẹ̀yìn gbogbo èèyàn. Don't just die. Ẹ má ku o. Kò sẹ́nibọ́dì tó nífẹ̀ẹ́ anybody. Ìwọ ló nífẹ̀ẹ́ ara ẹ̀. Ọlọ́run kò séèyàn nínú ayé. Inú ẹ ni inú báyìí ni ènìyàn wà. Tó bá sọ pé irú Mobad wọn ò pọ̀ nínú ayé yìí. Wọn ò pọ̀. Ọlọ́run máa ń dáwọn èèyàn kan tó yẹ pé mọ̀ pé wọn ò kí ń pọ̀ nínú ayé. Tí wọ́n bá tún lọ gan, èèyàn ní much of them. But nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé tó bá jẹ́ pé èwo ni kéèyàn rò kó kàn fi san ọjọ́ fọmọ yẹn pé mo ti rántí ọjọ́ kan báyìí tó ṣe dáadáa báyìí sí mi. Ẹ má trust anybody. Ọmọ ìyá yín ẹ má trust ẹ̀. Tó bá possible gan ọkọ èèyàn kéèyàn má trust ẹ̀. Nǹkan tó bá mú kéèyàn kú
kawon ko ma so wi pe igba to ti e wa laye na elo lo fun mi elo lo fun mi so owo to fun mi po ni ah e ti gbagbe ojo te buta senu owo to fun eyen o fi buta anti karimo abu olohun o ma wa lori yin atebi yin o nitori pe to ba je yi pe Nigeria yi da ni justice o jina rara e mo sha inu le lo ku o jina rara nkan ta nwa yen ani ose kan a ma ri sister shade inu le lo ku si so just ko ye ki justice jina to ye now ah but anti karimo e mo pe mi o lese mi o mo yan ṣugbọn mo mọ pe mo mọ ọlọrun mo mọ ọlọrun mo de mọ pe iya yi o le je awa bayi gbe ko le je ina gbe mi o se any other person o tori omo aye ni mo badi o gba mi eyan ko wa ko tumo si po mo enikan ni enikan produce e ko tumo si po mo eni to ba gbo bi tawon abiamo tin ba bara won ja lori oro mo badi wa la iya mo badi oni duro ko le so fun won pe ohun lohun bi omo yen won ma in fact to se ma ba ja o ma ma beru pe ah se le lo ba mi bi omo mi ni e mo yan eyan ko ti fa mi laso ni sagamu ri pe eyin wo o e mo ye telomi ti na so yoro yi ni o wa fe lo ba iwo eyan be lo fe lo so fun pe kini ko ko ni fa e lo ya o da bi ki baba deboye ko ma so ki ki yawe ma so pe ohun ni koko ohun ni e ma de be so wine wa ni so nsere ni o ri kan le so po mu eni omo eni body ni ma gbe lo si be mi to ti e o ti do ma ye a to tin so mo eyan kan mo omo gbogbo abi amo yin bayi abi amo ah ah ki so wa bi agba eni ko awon iya agba ah ah awon bi so sha won to ban ba eja lowo iwo gan ma gbenu dake ni iwo fe so po mo omo e bawo so nsere ni to si gba to ye iwo lo na wo eni iwo ngbowo ni na o ngbowo ni owo lo nwa kiri ah ah iwo ngbowo iwo wa so pe iwo lo ji kini kan so n to nawo kini kan wa so o nko le lowo o emi o daruko anybody o mi o daruko anybody o mo ko nso ni o but eni to nawo o le lo siwaju e ko ma so wi pe iwo lo bi bo mo bawo oni bi to mo yin ma sori rede to je pe omo ma so po omo wa ni omo mi ni loi gbe e gan mama ni omo mi lomo yi omo mi ah omo mi play ball lowo se ko ye yin ni be ni be eri yen iwo wa nso pe iwo lo bi mo ta lo so me pe iwo lo bi lo siwaju awon abi amo koko lo so pe iwo lo bi be won ni fogi mori e danu so wine are ni ko so mu e ye oni bi to we o ma oko yin ma de se o ba je oko so ko aje lo ba now so anybody lo le wa justice anybody lo le so fun e pe ohun fe gbo nkan to pa eyan so nsere ni oko lu bantashi ah ah o wa de o bo ta ni pe kini anybody ta o ma nta nkan to ba e mo nkan lo ti so sa wa nje pe mi ti e je gbi mi o gba won nera mi o ba won se ni tin yen ina mo now won de si igba to yeye ku yen mo aso mi to faya ni kini to so fe mi pe emi o kilo nse mi to n so fun mi bayi live ti mo tun dake mo sapo nbe ni omo to ma gbanu eyan jade o momo to ma je to ba je president ilu ni ko so mu e mo omo aye niyan titi eni pe ko ma lo saye kaye ma gba mu e lowo ben o ma ko so pe aye e ma gba mo mi lowo tori awon to fe wulo fun po awon to wa sise nitori e won po nu aye ko n se wo nikan lo wa sise e fun e la gabo ebe ko e pe awon to ye ko la lare won wa n ba yin ja awon to ye ko ki o gbogbo go won ga won ba yin ja lo ba yin ja won si pa yin danu se n sere ni e so pe kini kan eni kan wa so pe kini kan mo kan ma wo won ni mo so fun won lojo yen mo ni pe bo se n ta mi la o koja o ko je bo yin te anybody lara omo te pe titi de ni ti ma wonu moto kan to ba le sike mo be mo ni ke tara mi ti ma fi bole
boya mo n gborin e ni bi kan ni ma tete ku onbe so that mi se yen go to ni omo de be ke mi bota ki ma so pe ah ebi mi ni kan ma ni ke ebi yin leleyi o wa di pe o le so pe bi erin to ba se lo daruko ebi pe iye ni lasan oju to ma fi wu e bayi ki la wa nso se yen go to kara ma tayun en to mo ni o mo iwo iyawo to ye ko e pe gba to ba wa laye eh mo eyan to nje baby mama Davido e ko pe mi loruko e lasan je ma joruko e eyin wa fe ragabo e fe ko ma be se wo ogo be lo ma pa ma be owu ti ba ti mo je se wo be lo ma pa mo le lowo e fe fu ogo pa mo e fe lo e fe fi bombu sabe eke e fe fi bombu sabe eke nisin e fi pa mo na se ko pada blo o kon se ni la o kon se ni la ni pe kini ni to ti ku ah e wo anti kaimo adura kan ti mo ma nse ni pe bo ti wu ka pe laye to omo logo wa oni ku o amen adura ti mo bo ti wu ka pe ninu aye yi to ni ko mi ni pe so gbo eh ah ngba to wa laye eh awon joba feye o tu wa ku to awon joba tu wa feye se ni awon joba yi anti karimu se ni awon joba yen o ni awon oko ti mo fe ti mo ba so nsin bo e mo pe ijoba because number 1 no competition against Sam Larry o to Sam Larry mo le ma je ohun lo ma pa bo yi ku kin wa lona kan e ma je kiyan fo to ba lo ta ba lo tracing se pada so lo Sam Larry sha ki le to ba ye pe mo se so mo bi ise mo ni pe kiyan ma fo nigba to be pe to ba sise won bi ise eyan pada eyan le pada trace ku yen gan so do Sam Larry odo Sam Larry okay ki le ta fi so be nkan ti mo ye so be ni pe okay igba to gbo mo jade to gbo ojo mo jade gbogbo Nigeria sha wa la so pe ojo Sam Larry ni ado afẹ ni laye o de foju re wo ni emi o so pe o nfe o emi o lo nfe o ejo Sam Larry okay so inu nkan be yen nkan tawon eyan se n demand fun DNA niyen okay to ba sure fun e to ye iwa to ba na fe se gbogbo DNA omo mi ma gbo omo mi jade lo se ko si nkan to n ba mi leru lati mi rin wo si wo si ki lo sa fun o rin ni bebi e lo se fi lo e to ba ni to ba de pe ti ba de ti rin ni bebi e okay lo se ibi to ba ma ja si to ma ja si o fe yin jo ayan eyin oko lagbaja e wo emi o mu so o ri bebi e lo se o wa di nkan to je pe e wa ngbagbi ngbagba oti afojiji oju kan a fi di wa DNA ki wa ni wahala ki ni wahala o tori e o so gbogbo wa di ota e te ba se mo nkan to so ni pe emi kan wo ni aimoye omo ara won to n gbe se pe emi de so fun mo ni pe number 1 nkan ti mo se n wo omo yen ti mi se gbe se pe se mo anti kari mo e mo pe gbogbo igba to n gbo omo yin se pe yen won wa fun mi won wa fe mi na se n gbo mi won daruko omo mi emi o de n fo omo mi sere mi fo omo mi bayan sere so to ba n bo omo mi ja to ri se pe emi o ni be ja ija to ma ri ija to ni ri le ma ba emi ni be pariwo ti ma be pariwo aje pe mi lo n ba ja yen to ba ti bo so yo omo mi mi ni be pariwo o fe ku tan tebi tebi tara tara niyan to re mi o be fo omo temi sere bo nkan ti mo o don nipa omo yen ni pe me ti confirm e boya mo mobile to mi fe ki mo ba di kakun bo to ba lo je pe ko nso mo mobile to wa fe wa bota igba yen bota fun omo to ba bota fun omo mi abi to da ko omo mi lasan anti kai mo wa ni bi ta fi call si now mi o nso mo ale mi o nso mo ale le baba mi iseju ko ma ti ki mo ba di ma kakun o pe ki ma mo ba di ku akun kon gbegbe ku gbele mo ba di lowo lo ohun na ni mo nso ki to ba dojo waju tomo yen ba dagba a wu pa omo ale ninu ile Mohbad anti kai mo nkan ti mo so fun yin ni wipe mo fe ko se DNA na e mo pe mi o ti mo
ke yo ma so pe ah to ba se DNA ta ba mo tin ba mo mo sure e lo answer so fun yin po mo bo ba di ni e gba ke lo wa ko mo ni ba ni to wa nu DNA mi ti mo nko to de fe gbe wa si ta fe yan mo araye emi tu ti mo bo e je ka shift yen le na awa n eti esi won no mo se pe de yen le ko pe to ba gbegbe ku gbe wa fun wa wo ah le gbegbe ku gbe wa be mi ke mi gba to ba se concrete ti baba Mohbad baba Mohbad to ba confirm e o se o confirm e ko n so mo eyin e ni o ba so mo e ti baba Mohbad ba confirm to ba ni toto ni ma duro ma taku se baba pe esin yi ko le si to ye ke gbe jade ma je ko ye won pe se ko nse nkan to sele lele baba ejo ti lowo nun bi te ti lo se wa ma pe o to ti mo emi ati yo ni jata ja yen a ni jaja yen then in ma mi je a mi je Koro justice yato si gbangba justice e mo ka pe kan ni koro justice o yato si gbangba soro debe o don mom god protection God protection eyin wa nibe yen ni wa ni bi bayi number 1 niyan number 2 o sumo raju awa lo number 2 niyan number 3 mo ko ti mo tin go shoe even before God protection mo fe ke ma ni awon feelings kan tin ba nsoro se mo ko ti e fe e ko wo mi susun e ko wo bi ya mi o fe justice abi mi o se anything and you don't jale yi gangan o mo ko to so mo ni se deto wu torun abi be ko ni ko te ve so niyan awa understand bawo mi understand no mi understand ko te so yin e mo ka wo si Nigeria Nigeria leyin wa abi then nkan ti mo mi ni wi pe she mo pe ni igba kan ni daddy baba Mohbad o arrest awon darisha fun kokan nigba yen igba ti oro yen de oju kan e mo oro eje ti mo ri yen ti mo so pe mo ri yen she mo kan to sele ni igba yen ni eyin te so pe eleje ton she ri emi o ni so pe eleje a de tu gbo nkan kan mo pe boyan ti wa mommy je emi olohun ni mo ba duro mo ti so fun yin le ko pe to ba pe mi lo ni ani mi to ba gbe to ba pe kini ko ma lo pe temi na ben she understand no ran she o to ba je wi pe mi o fe justice mi o ni ba yin so le ni olohun okay but mo so fun yin pe mi o se pe wa debe gbogbo nkan ti mo nse nitori itara ni o mo mo ewu to wa ninu e o mo de ti ri awon ewu to sele o ko n ordinary o e mo pe lojo ti mo ma ku oni le ni ojo ti mo fi binu ko lodo yin yen nkan kan sele si mi lowo ojo yen sa to gbe mi ku oni be yen sa mo fi olohun bura fun yin ebe le sun mo junjo e ni ah o be gbe yin ni now mo ku o be lo si panti lo lo panti eh now ojo yin mo ku o nbe eh mo wa pada wa mo pada wa now okay mo sun oju lo e wo mommy j emi mo nkan temi nso o de mo nkan ti mo face ni gbogbo gba yen olorun se se isanu mi ko nse bi pe boya mo nbe ru anybody ko se ko si nkan teni kan le se si mi tori mo lọlọrun mi so eyan kokan ko le wa mo mo kan ti mo fe mo de mo kan ti mo nse mo mo kan ti mo fe mo de mo kan ti mo nse to ba je wi pe ifowosowopo wa ti eyan ko gba bi kan teni ko gba bi kan ohun loro yin o ba dun so gbogbo yin ko mi o le enu gbogbo yin ko e ki la fe se sorant ara to mi gbogbo ti e ko to o o se tenu gbogbo wa ko o ki la so mo ni ko se pe kenu gbogbo ti e ko e mo
even when by sorry emo ipe emo pe ewo anti karimo kan ti mo mo ni pe am get justice Jerry Sisa Shade ki la fe se soro anti tori mo mo gba ti un mi ati iyabo ton ni ko ma be yin mo mo pe un mi be yin mo mo be abi mo pa no eh now iyabo iyabo ni ko be yin se get emi mo so ye yin so ki la won pe kiri fun de ki la fe se soro anti yin gba isin tori mo mo ke grandma mo ti ba grandma go soro ti pe mo mo ke grandma go ni lawo si nkan to wa lo mo ki la fe se soro anti yin gba Thank you very much. I just want to say thank you. Thank you. Thank you for the gift. I really appreciate it. So, any kilamaji saw sister me? Kẹrọ ọ̀rọ̀ tí wọ́n yẹ. Gbọ́mọ̀ ọjọ́ sí papọ̀ mọ́ náà. Ṣé ọjọ́ tí ó sì jọ wà ni? Ṣé ìyàwó bàdà ti wù mí? Ṣé mo kẹ́ ìjà wọn bí epo? Gbọ́mọ̀ ọjọ́ sí papọ̀ náà. Wọ́n á jà lé ni wọ́n á parí ẹ̀tún fún mi lọ́la. Ìkọ́ tó tẹ̀ yé mi nìyẹn máa. Màá gbọ́ pọ́n ti kúrò lẹ́yìn tó bá tún dọ̀la màá tún gbọ́ pọ́n ti jọ wà. Wọ́n á jà lé ni wọ́n á olóyún. Nǹkan tó yẹ ni wọ́n mú. Ṣẹ́rí àǹtí ṣẹ́rí tí Yàmùbáàdì bá fẹ́ ṣe wèrè fún yàn. Yàmùbáàdì máa ṣe wèrè yẹn. Yàmùbáàdì bá ti ṣe wèrè fún wù mí. Ìyàbọ̀ àtàwọn Tẹ́mì wọ́n á tún sáré lọ bẹ̀ àti King White wọ́n á tún sáré lọ bẹ̀bẹ̀. Ṣóyè yìí. O ti lé 20 times táwọn méjèèjì ti jà. But máa ṣe o. Èèyàn téèyàn bá wo. I don't even know because ìjà téèyàn fẹ́ bá mi jà. Ìjà tí mo fẹ́ bá ẹ jà kò ń ṣe lórí ọ̀rọ̀ aṣọ. Kò ń ṣe lórí ọ̀rọ̀ búrẹ́dì. Lórí ọ̀rọ̀ ọmọ. Tò dẹ́ ń ṣọmọ àná. Màá gbé ọmọ kan, màá gbé gẹ̀gẹ̀gẹ̀. Nígbà tọmọ ti ẹ tọ́ ń sọ fẹ́ pé kò kọ àwọn àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run àbí kò ń ṣàwọn fáǹsẹ̀ ló sọ yẹn abẹ́ ti gbàgbé. Bẹ́ẹ̀ni ọ̀dọ̀ túmbà lọ ti sọ yẹn lórí púpọ̀ túmbà. Ayé yẹn máa ti bàjẹ́ légbò lẹ́sẹ̀. Mo ń gbọ́ yín. O ní irú àṣírí wo ló dé tẹ̀ mú abẹ́. Ẹ̀mọ̀ kan lè láṣìírí láàrin ara wọn náà. Ọkọ àti ìyàwó ni wọ́n lè jọ́kọ́ ti mọ gbogbo nǹkan tó ń lọ. Orí ibẹ̀ ṣàlò ti kọ ni pé a máa bí Màríà àti Mary. A máa bí kinní kan àkọ́tí kò bẹ́ẹ̀ mi ṣe gbọ́ o. Màbí o. Èmi ò mọ o. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wà suspicious. Ó wà suspicious náà tó ìmọ̀ bàbá ìwà yẹn. Ó máa ń kọ orin ẹ̀ lẹ̀. Nínú fóònù ẹ̀ tẹ́ẹ̀rí yẹn many secrets wà ń bẹ̀. Ó tún wá lọ jí fóònù yẹn mú lọ́dọ̀ àǹtí. Èmi ò wá mọ̀. Èmi mọ̀ yẹn confirm. Ẹjọ́ ibo làwọn gbé fóònù sí. Kílẹ̀ sọ. Ẹ mọ̀ pé ìgbà tó wọlé lọ́jọ́ tí mo kú fóònù yẹn ló lọ bá àdúrà ló ń béèrè lọ́wọ́ àdúrà straight. Fóònù yẹn nígbà tó ń dé tó nígbà tí fóònù yẹn ló kọ́kọ́ ń béèrè. Àdúrà ṣẹlẹ̀ fóònù yẹn. Àwọn ọlọ́pàá aládùúrà kó fóònù fún. Èmi mo sọ fàdúrà pé kò gbọ́dọ̀ fún ní fóònù yẹn lọ́jọ́ yẹn. Mo sọ fàdúrà but later mi mo bá yẹ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. O ní mo sọ fàdúrà pé kò gbọ́dọ̀ fi fóònù yẹn lẹ̀ fún. Kò tètè yé mi gbà tẹ́mi wà Nàìjíríà. Fóònù ni kò yé mi. Ngbà tẹ́mi dé Nàìjíríà, àdúrà fún ọwọ́ àdúrà ni kúrò. So, mi gbọ́. Ó wá sọ fún mi pé ọkọ̀ fóònù ọkọ̀ ń kọ̀ máa kà báwo lọ́pọ̀ ẹ̀ṣẹ̀ máa kú tàn lé kó fóònù ọkọ̀ ẹ̀ṣẹ̀ lé kí n gbogbo rọ́bìtì. Wọ́n ní àwọn ti fẹ́ jẹ́ mọ́ orí. Ojú mi, ìṣẹ́jú mi àdúrà ṣe kó àwọn fóònù yẹn lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣẹ́gẹ́tì. Yeah.
But mistake is family she ni pe o ye ka won na se phone ye o wo gbo to wa nbe eni ati la wish ati plan kini ye okay ike mo so la ki do anu phone ye na wish ali kini su se okay but ika e lo de ni o de lo fe lo ko report ni station olo ibe ni gbo e NDC. Boy, ijo to lo ko report ko lo ko phone le sister Shade. Sister Shade, ijo to lo ko report ye ajo lonjo yen ni. Ijo to koko lo ko report ye ijo yen ko lo ko phone le. Later lo se ko phone le. Ijo yen ko. Boya won ti ni lowo, won le ti ni lowo. Ah, mo mo jo to koko lo panti, mo de mo jo to ko phone le. Later e le bi da rosha. Ko se joye gan gan lo ko phone le ijo yen ko lo ko phone le later ben anti karimo ma mo believe pe eventually e wa soro ojo yen olohun te e don dagi goro kan loke se ranti okay ta fi goke wa ti pe ija eyin ati mo mo si ati ohun na ti mo fi gba eti e si mo fi gba eti e okay ije je mo pe lojo ye mo lo ba adura mu opo yan ko to wa ninu phone yen le ri ni tori lara mo ko to wa ninu phone yen mo mo pe teyin bo ba ri mo si n gbo pe ah anti kai mo na eyan ti ko kin gba iro ni okay odo mo ro pe e mo nipa nkan to wa ninu phone yen emi o mo pa e o mi mo Nkopo nu e. Ah. Ti ba pari phone ni justice ti ma wa. To ipo bo bi mo ba se ma se nkan yen o ma se we. Bo mo mo ko ma send ese yan kan mi ni dakuruko. Emi na mo o send ese yan. O ma send ese yan kan eni yen de ni lowo. O ni lowo. Ehe. Bo iko ni na o ni e lowo anti karimo. Won ti bribe. Anti bribe je ni na awon omose ti e ni abe bi e ko se bi e o ina awon ore ni eh but I kon wa to ni lowo to je bi ti e nkan ti mo nso ye yin na o eni eni lowo eh bo iru nkan be yin eh ati pe mi de ti pe so pe ni lowo mi ni so pe mo gbo ko ni lowo eh so be yin eh because emi na mo ti wa curious mo fe find out but ko easy for me to sister mi so ye e ma wo nti yin e ma wo emi mo pe ni yen ni lowo tori mo ba di no ogo to yen so ye yin to ba ti se nsele o ma forward ese ni yen exactly e mo ke eyan to ti mo po ohun ma ku njo kan so ye yin o mo po ohun ma ku so eh tori ti ko se nlo bo o bi a ko ni ti iya nitori pe igba to travel out yen o ti believe pe o ti bi escape route kaniko lo true polo ni ti ko lo true polo e mo pe bo yen lo se sele to ba je pe to ba ye pe baba jegejege polo o lo polo e ni ko se pe opolo e o ti fi gbogbo opolo e o ti fi doya bo ko to kuro Nigeria ni ko ye ko je ki mo ba di pada si Nigeria ko ye ko je ko pada wa Nigeria mo gbogbo opolo won to ku won ti da mo spam fun yabo e mo ko to chele to ti wa pada wa eh ke to wa legbe yi se ya bi ki lo je eh se yi ke ti o we dey get gongon ni geyen so ohun gongon lo fa ti e pe o tu fi je ki mo tu pada wa pẹlu information nipa mo to send wa sile fun mi gbogbo kon yen e de mo pe mo lekele oju e kale o kako o easy fun lati pe yabo pe ah e jeje koko mi pada wa le she understand o man track mo bad ah ah demo ko man track e now o man track phone e o ma e now o track phone e no o ma wo nu le o lo ka mo te bo se fe ma bara won su bayi lo si won
But lekan soro eni suru lekan en soro e fe convince wa eni pe e si duro lori owo pe ki n se o ni pe tori omo yen le lo je omo Mohbad pe ko ba ti je pe the same thing ni mo so eni suru eni to ba je pe o mi n ti so pe ko n so omo e Mr. Shade se eni suru mo n gba eni suru mommy je eni suru Mami gay, ejo je kin soro ejo mu fọlọrun owo atomodi yin lenu Sister Shade sheri mo fe kọkọ ke yo kini kuro lokan lekan nana sheri tan ba ti gbe omo yin sepe ojo omo enikeni o ba je anybody mo fe ke mo kini kan pe e tete da pada o ti yeyin tori point 1 epe kan wa je pe e mo ru angel to nkoja angel orisirisi de wa te pe te ba se sepe e ri mi bi mo se wa yi kin ba duro bele te kan ba so pe o sepe fun ma ti da 70 pada fun tori point 1 e mo ru angel to koja ni esekese yen okay in bodo yen wa bayi bo lo wa sister shade mo fe ke ba mi so bi ti omo yen wa yen mo ba di bo lo wa bayi presently se won ti si ni abi o si wa ni mall call room se mo wa mall o wa eyin tori ti kini mo ba di se wa ni call room se bi tori ti omo kekere yen ni pe ko lo se kini ko lo se dna se omo ti ni se omo yen le je omo Mohbad ko wa so pe ki Mohbad wa ni call room komo ti ton ko si mo ra gbe e ma mo so pe doubt mo so oro kan fun yin leni e gbo oro tin fe so yi anti karimo e je ki so kini kan fun yin ojo ipade lo npe ojo ki jina o sebi Liam yen to wa lowo eyen emi fe ko dagba sister shade story ti te ba so oro yen aarin eyin ati family niyan ti wulo sheri bi toro de yi anti karimo nkan to se yi ni pe sheri igba to mo eju no se we lomo yi ni omo ku to ba ti e so itan fun o ma ri oni oni fe ba be won ni ko se omo omo kunrin si e mo boye aye ati jogan e omo ale to ma n fi adale ye kiri pe bo ni baba mi wa awon be de ejo loju baba wa wo omo to pe lomo omo e o ni omo omo de to lupo ese ya baba lo gba yen na o so n sere ni e wo e ma won kokoko wa te pe ko ti e ni sele rara yen lo tori pe kini to ba so pe iko wa lori e e mo kojo ko 9 question lo lo ni ki ma lo boya story oto le ba ma ka nsin kokoko pe mi pe mo ki njo o ki ma wa mo ni ki lo se lo sa nbe ni ya photo lo jo yen o ya photo o njo kini ti mo yen o de mo pe gbogbo body speech e lo count eh kilo njo fun
kini jo e kini inu inu orin e ton ju e ko ni tara tara si nkan ton se yen ah ngba won ko be ko ma ya foto o la se pe yo ya foto nke pere eh wa njo o nse pe ki le fe se fun mi o ma ma se pe ki lo fe se fun mi ki lo fe se fun e e wi bi se si ni now to yan ba ti e lowo o ma ni awon eyan kan to ma lo saba o ma so nse re ni o se re o se gbon yi o le oloju kokoro ola ti kari mo e ma ko le lu ba ise ise ni e lo gbe gbon mi lo to e ma ma se gbon mi o ri o like you e gbon mi ba ba te gbon mi e mo mi e ma ko de o e mo pa don se live ni o Kilo de Bookies de se on cherche tu asiri ele ore mo ba de ko je ore wu mi voice note yen na wa lo okay gan yen abi yeah e jo melo la fe ka ni ile adi pele emi ko n bere ni melo le fe ka ya badon se fe ka to ni adura ko ti mo gba fin po omo yin okun yo ni sile ya amen o ma sare ni ti ma ti wo ori ba wo wu mi bayi jo ti mo ti wo bayi mo ti mo ru omo to je o ba da je ni e iwo lo nsogun ni aje la wa bi amo aje ti wa ma ri ku iwo to ri iwo lo fogun owo se ti eni a wa bi amo to to a ma ri e a ma ri fun a ma re de o eye ya mi ni o eye ya mi tanko eye ni o fi su Boya bi to ba wa boya nu won mo dun ni o abi won mo soku pe se adurun kan to mo mi go through leleyi se adurun to ma sana o lori buruku apoko jaye se adurun kan to foju omo mi ri lele because ko ye mi a kan ro n gbogbo ba pe commande ku just like that kan de kan mu mu bad lati oje bi odun ati bi osu melo kan lo mu omo yen si moshuari lati join ninu otutu ki won de wa nibi kan ko ma se video ko ma make up ko ni o fe tarun se gbo pe wu mi ti si shop ro ti lunch o ma si pade yoba ti tele tele o ma se o ma ni mi para fun yin o staff olasade awo sha ma ma gbon tele bayi ni koda gan a fe le ba si legbe legbe awon eyan bayi e foju bale sibe yen na ko kan to ba won kan to ba daro sha na jina bo se ba moju continue ni won ti mu case mo ba di yi e sha nsere ni Cherry case mubadi tepe a continue ni won ati da case yi sabe staircase because te ba gboro to so fun baba mubadi baba mubadi lo police station the last time won je ko ye pe baba mubadi pe eseyin ni ko lomo yin ma koko ku ni e gba fọlọ o ti sele nobody above mistake lo fowo ya artificial sara ye ki ya mubadi gba eyin le ki tatu yen ko fi won mo e Sans se en gbo yen ni baba yen ri de bayi lowo tin de e wo gbogbo nkan te mi so sasade e wo gbogbo nkan ti mo so ati gba teyin na so pe rash eje teni mu mi so ma so pe mi rash eje ta kan si un we ni o gbogbo e papo koko gbogbo e papo se ko do dindi ye mo ni Share money. Oh, jogbon lo ba sister mi pe. Se kini se won wa se e mo. Nkan to ba ti je pe o emi ma duro. O ma gbe eni to je ti egan against e. So ni da keni. To se ya mo ba di lo ni ke ma so ra se je mo.
won so be o sugbon ojo to ba ka so pe azun pe o gbe wa lo si court se ba jo wa nbe ni to ba lo pe won o ri nko kile yin kere kini kemi so. The paternity of Wumi's son is what is being talked about. The thing is this, certain people who are members of the family, they are aware, it depends on how close they are to the source of this wickedness. They are informed, they know about the paternity test that was done previously. Nwon was never going to drag this paternity test this long if she was not advised to get it done earlier so that they can be on the pathway of harvesting. What concerns those that are rooted for Wumi, apart from them being wicked people, apart from them being like Wumi, money is what majority of them are thinking of. Getting money, defending Wumi on social media. And of course, the hope that once this justice for Mohbad is thwarted, once they are able to find a way to meander their way around it, they will host a big party. They all have promised themselves that they are going to return back from the diaspora, and those that are in Nigeria, all over, they are going to gather, host a party of vampires, where they are going to enjoy the sweat of Mohbad. Well, it is not what they thought it was going to be. It is not. It didn't come out to be like how they expected it. So, Mohbad auntie, she said the reason why she had to restrict herself at the onset is because of the backlash that she got. I do understand. She said, you guys are abroad, referring to Mwon's sister, Karimo. You guys are abroad. We are local. We are here. Whatever it is that we say, we will face the brunt of it internally and externally. I had to be careful. I was hoping that my sister was going to collaborate with me, corroborate what I'm saying, because it is what I saw. She said she has never been that type of auntie that will be running right, left, and center, running after Mohbad to get some little stipend. And then Mohbad was still an upcoming. It's not as if Mohbad was so rich, but slowly Mohbad was beginning to climb up. He was beginning to attain that height. But she had kept her distance, not wanting to rubbish herself as auntie. She said about the paternity of that boy, Liam, that DNA is important and that's what they're waiting for. But in between, she said, I had to be careful of certain things. There are certain things I cannot say back then. I could not say these things. She gave an example. She said, imagine I was at Mohbad's house with my elder sister, the mother of Ilerioluwa, Promise Aloba. We saw what we saw. And I said it publicly, concurring what Mohbad's father said, seconding what Mohbad's father said, confirming what Mohbad's father said. My sister, the mother of the disease, that is supposed to look for justice much more with inner tenacity, with the utmost importance, like her life depends on it. She reported me. That's when I knew that there is more to what the eyes can see. She reported me to our elder sister. She knew that
reporting me to that elder sister that helps me financially. It's the same thing that Wumo does. And according to Karimo, she said Boba's mother is not that gentle. If you think she's a gentle woman and she's dumb and ignorant. No, she's not. It's just that she's a wicked person. There are certain actions of wicked people, like Mubat's mother, certain steps that they take. You would think that they are stupid. Of course, they are stupid in a way, but they are not dumb. Meaning, all actions that they are taking, they have thought about it, contemplated, and they decided on what part of it they want to choose. It is easy to deduct. It is easy. Josie, Mohbad promised me millions of money. They said Mohbad is going to bless me financially. Josie, oh, there is this woman, Josie, oh, my ex-husband, Josie, she has already given to us what we need to know. That it's about those women, or a woman, not those, a woman, in the life of Mohbad's father, after she had left, after they had split apart. We don't know why, who caused it, who did not cause it. You had already moved on with another man to create a new family with children. So Mohbad simply was to provide for her, that's all. Now, let us say, because of the struggle back and forth, Mohbad's father, let's say somehow, okay, Mohbad was getting a little bit of cash here and there. He will give his father this amount, this and that. Being a man that is broke, hoping that his son is going to make it big. Let us assume that Mohbad's mother was cut off from me. She didn't feel good. And when she came around, she felt like it's time for me to enjoy something too. Okay, now that your son is no more, is it that she was unable to get out of that foolishness? Like, wait, it is not about how many clothes my son bought for me, how many he didn't buy for me. It's not about that anymore. So what she did is to connect to Wumo so that she can get more. And now that she has done so, with what has happened, it is now difficult for her to get off from Wumo's back. Because she thought about it. She said it herself in that audio recording that got leaked. She said, what were you guys expecting? Is it Mohbad's father that I should now go and be with on justice for Mohbad? On justice for our son when he has that other woman? The battle has been there a long time. So she traded her pettiness. She traded spite. She traded her son's justice for pettiness. She traded it for jealousy. She traded it for unresolved marriage, divorce, separation, relationship issues with her ex-husband. She traded the justice for Mohbad for that. So she felt within herself, okay, I think with Wumo, since Wumo is pursuing royalty, money, this aligns with what I want. I've always wanted money. So rather than the money going into the pocket of Mohbad's father, which I am not sure if this man will give me anything. This man can say, where were you? Where were you when Mohbad RIP? Where were you before Mohbad RIP? Did you loan money from wherever? You are getting nothing. And if I'm to give you anything, I only give you this percent. What can you do? He's my son. So she thought about it that way. And she said to herself, I think being on the side of war, I and my sibling, that is Darusha, we can negotiate better. And they agreed. That is the agreement. That is the agreement. And they agreed. And they talked about it. They discussed percentage. How much will go into your pocket, Wumo, and how much will come into our own pocket.
70-30. No, 60-40. Okay, let's make it 55-45. All right, let's go and meet Lawyer Falano so we can discuss terms and conditions. But we have a problem, Mohbad's father. How do we draw him in? Let's draw him in, but without informing him about the royalties and money. But we'll give him some money. When he comes, let's give him maybe 5 million naira or 10. And close him up there so that we can now share the remaining millions of money. But when Mohbad's father refused and sent his own lawyer instead, Mohbad's mother ran crazy. Mohbad ran crazy. Like, oh my God, it seems this money is not coming in anymore. But then they went back. We've already made documents ahead. That document, let's keep it. Let us throw this one out whenever it seems that the journey to get that money will be rough. And that's a part of Mohbad thumbprinting, handing over all that belongs to him, to Liam. And that is also part of the covenant agreement between Mohbad and Mohbad's mother. Like, okay, everything is going to go to this child, but we are going to get this percentage from it. If you betray me, you will see hell. Now, our sister is here telling us all about it. She's here telling us, still trying to tell us somehow indirectly how her life has been threatened, how she had to take care of herself physically and spiritually, because even her sister does not want her to tell the truth of what happened, how this, how that. But the center of it all revolves around Liam, because Liam is the key to whatever it is that Mohbad wants to do. And now that this getting of what they did not work for is difficult, they have no other option than to meander their way, manipulate. They are beginning to meander, you know, like a rat in the drainage. There is no way out. They can't escape it. Even if she goes to meet Shepeteri, take pictures, take videos. Now, she also, these people are aware of a lot of things. That's the point. They are aware. All of them are aware. But she's saying if she was in that position of Mohbad's mother, she would have acted better. And in fact, her own son would not have died. That Mohbad's mother is just a greedy person who decided to sell her son for pennies. And she said indirectly, and may God not put our means of feeding, of survival, where it should not be. Meaning, that's the attitude, behavior, and thinking of a ratchet person. Someone who does not have proper, they are not deep, they are empty. If only what you think is what to eat. What to eat is all that you think of. That's all that she thinks about, Mohbad's mother. Because she is the one. Everyone have said it, and I'm sure you will also agree that we've not heard it. It's a rare situation, scenario. We've not heard it. I don't know if you have heard it before. I have not heard it. Where a mother does this. Mohbad's mother is the only one. That's why this lady is saying, I cannot even walk around freely. I cannot even show to people that I am related to these people. That this is my nephew that passed away. Because wherever we go to, we are being dragged physically. And people insult us. They say, what kind of useless family are you people from? Why? Because of Mohbad's mother. That woman is a terrible person. Let us say at the onset, she had acted the way she acted because of the sharing money formula thing. When she realized that it had gotten to DNA,
And Wuo is saying, yes, the child is for Mohbad. If not because he insulted me, my lawyer said that we should not listen like that. That will appear as if, okay, let us assume that that's what it is. And even they even talked about the mobile phone of Mohbad. She said the first thing that Wuo did immediately Mohbad passed away was to grab Mohbad's phone. Even though later, you know, to grab it from Adura. And I'm wondering why Adura would hand over the phone. Eventually, they say it's the same mobile phone she came to steal in Mohbad's mother's house. This family, I mean, Mohbad's family, I don't know. There is like, they are, I cannot understand it. They are like, no, they are like nothing. If not that people stood up for Mohbad's father, it would not have, they are like, they say that Mohbad's mother is a very crazy woman, but they are crazy for wrong things. So sad.